Jigbini ọ̀sọ́. Kábíyèsí àṣàmúyè mo pariwo títí mo polongo rẹ̀ mo gbé onígbèjègbèjọ ọba tó tó bí àrò ọba mọ́ta mi o. Oríkà ọ̀tún, oríkà òsì. Kábíyèsí ìlú àṣàmúyè. Wọ́n ní ibi pápá làábẹ́tú. Ibi gìjàgìjà ní làábẹ́kù. Wọ́n ní okòókò làbóògùn lábẹ́bẹ́. Àjíjẹ ara máa jẹ́ òun kábíyèsí o. Kábíyèsí lákòókò náà. Ọ̀pọ̀lọpọ̀lọ́ àìgbókèrè ká mọ ní. Ìbálẹ̀ mọ́mọ́ gbọ́ àjọjọ. Mo kí kábíyèsí, mo sì kí ẹ̀yin àgbà tuntun gbogbo. Akí ọ, ọba kí ọ. Orúkọ èmi tí ẹ ń wò níwájú mi Odò Christopher. Ọmọ bíbí ìlú ilé mi náà. Àmọ́ èmi lọ́mọ bàbá onírèké tí ń bẹ nísàlẹ̀ ọjà dé. Àwọn tó ó sá ń wá lákùnrin yìí. Ó ní pé ó jọ ẹni tí mo mọ̀ ṣùgbọ́n gbogbo tó di sọ́run tó kàn sọ́mọ́ òbí ẹni tí ń lọ ní oṣù báyìí kò jẹ́ ká sì ẹ̀dọ́ ọmọ. Bẹ́ẹ̀ ni ìdí ni pé òkè òkun náà lèmi ń gbé. Àwọn ẹ má jẹ́ kó yà yín lẹ́nu gbogbo fíìmù tí mo gbà tú. Àwọn tí wọ́n gbìyànjú àti sọ ni pé orúkọ àwọn tí wọ́n dúró síwájú yìí ni tóònù òkúta ní jẹ́bẹ̀ lẹ́tẹ̀ ẹ mẹ́jọ yà yín lẹ́nu. Òyìnbó ó lè jẹ́ omi ń gbé mi lọ igi yapa mi ara orúkọ àwọn òyìnbó ni. Wọ́n wá ní ọmọ bíbí ilẹ̀ Amẹ́ríkà làwọn lè lọ sílé. Ṣùgbọ́n mú ẹ̀bùn kékeré yìí wá fún kábíyèsí. Ẹ máa mọ̀ ọ́ba. Ọ̀tún lọ àbòyé àrùn. Olódùmarè gbọ́ mo kò rí àmì. Kódà ilẹ̀ ẹ̀jẹ̀ mi lọ ìṣe ló wúlé ojú mi lọ́dún. Kábíyèsí, orí ìlú ẹlẹ́dàá mi, wọ́n máa ń lórí ara mi. Kúndé bọ̀kan, wọ́n máa ń jà kẹ́lẹ́. Kẹ́kẹ́ mi náà rí ọ̀sẹ̀ àkọ́kọ́ rẹ̀ dání. Ṣé àwọn àjà Ojú mi tó ṣe kékeré. Àwa ti fẹ́ máa lọ sà. ìwọ́n tó ní sà olókòsì ó gbọ́dọ̀ tó ń wí ni wọ́n ní sàtà sínú sàtà ń gbénu. Irú kéde làmọ̀ tí ń gbénu sa. Àbí olókòsì. Ẹ̀mọ́ làmọ̀ tí ń gbénu sa. Ẹni ní ń jẹ́ sà. Àbí làwọn ibi tó ń sá lọ. Ó lẹ̀ ń sá lọ. Bàbá olóyè. Àgbọ̀. Ohun tí a ń gbìyànjú láti sọ ni pé ṣé ní sàṣàṣà tí mo ń sọ àpọ́nlé. Òsì ní pípé ìpéjú àní sí lórí ànánù. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Kì í ṣe gbogbo ẹni bá a ṣe lóore níbi ìsanjọ́. Ewúrẹ́ nìkan ní jẹ tán tí ń fẹnu fọgbọ́n ayé. Bágùntàn bá jẹ́ èrí tán á fẹsẹ̀ fọgbọ́n èrí. Sọ fún un kó yiyan sáré wá, kó yan sí wọ̀ oòrùn. Tó bá wá jẹ́ pé gúúsù lóhùn kó yan sí gúúsù. Gbogbo ilẹ̀ yìí tó bá fẹ́ nawọ́ sí kó nawọ́ sí. Sọ fún òyìnbó pé àmọ́ lóore. Sir, the king and the chief welcome your honorable father, and they said you don't mind, you are free to stay with us, yes, sir? Wọ́n láwọn náà kí padà ó. Arákùnrin bá mi kí òkúta àbí kí ló pẹ̀. Wọ́n á gbà sẹ́yìn. Ẹ bá mi. Àwọn tí lọ sà. Àtẹnà bá pa ọmọ nígbà bá láyọ̀ ọba dúpẹ́ pẹ́ràn lẹ́. Ẹ̀sẹ̀ jẹ́ àti pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́rọ̀ yìí. Torí tá a bá fi wọ̀n ra mọ́rọ́gùn, ìkòkò ọ̀dàlù o. Bẹ́ẹ̀ ni ìyálòdì kábíyèsí. Ó dáa. Àmọ́ oore ló wọlé tọ̀ wá èyí lọ bó ti dáyé. N ò ríra mi rí àbí tí màá ríra mi ní omi. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Nígbà orúkọ tá a sọ mi ẹni, inú ẹni ní pé ìpàdé bá ti parí. Ìpàdé bá ti parí kó kálukú. Ó sì wà ní kábíyèsí. Ọba tó tó bẹ̀rù. Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí kó méjì sábẹ̀ àkó sí ni wọ́n sọ. Ẹrú wò yìí. Orí yín náà. À ń sọ̀rọ̀ lọ́wọ́ òun wíwíkúwí á ń yàn gàìlá ilẹ̀ ìrìn. Wọ́n máa tẹnu bọlẹ̀ bí ẹlẹ́dẹ̀ káàkiri. Abẹ́ ẹ̀rọ lọ́rùn. Bàbá olóyè bínú ṣe rí lóbìnrin yàn. Mo ní kí n kú lọ́dọ̀ bàbá mi olóyè ọ̀tún kí n wá darí ẹsẹ̀ sọ́dọ̀
bàbá olóyè òsínú ọlọ́run sì wá kọ́ yín pa. ìdílé náà kíá. ẹ̀sùn kíá. àbá olùkọ́sí ìgbàgbé ọ̀rọ̀ bọ̀rọ̀. ìdílé ìfẹ́ bàbá tá a ti sọ́dọ̀ àti. ọ̀rẹ́ ilé òkúta bí sọ́ọ̀fù lẹ́yìn. ọ̀rọ̀ ìṣèpọ̀ kò ní sàṣàṣà jọ sílẹ̀. láwọn ẹgbẹ́ ló ṣàwùwà bí. sà ẹ má bínú ọ̀rọ̀ pàtàkì kan ló gbé mi wá síbí. sáwọ́. bí n bá ẹ̀sìn lè rí èsì àlọ́gbà kì í ṣẹ̀yìn nìkan o gbogbo olú yìí pátá ni ó jàǹfààní ẹ̀. àlàyé ọ̀rọ̀ náà ká gbọ́ àbí èyí láàmú ẹ̀yẹ ọ̀sọ́jẹ̀ sọ́nà àbí sàlàyé ọ̀rọ̀ ẹgbẹ́ mi. kò fi bẹ̀ kó lè nǹkan kan náà lọ́jà ìgbàlódé kó ní ìbáṣepọ̀ tó. àní kò ní ìbáṣepọ̀ tó. ní nǹkan ọ̀hún. kí ló kàn bá kábíyèsí sọ kó kàn yọ̀ǹda lẹ̀ díẹ̀ fọ́gá mi. ilẹ̀ bó ilẹ̀ láti ṣe láti gúúsù ní alẹ́ ìgbé. ẹ̀yin àgbà òjò àbí sọ̀rọ̀ bí èmi ẹ bá tiẹ̀ kókó bí mi wọn táàfin lè mú ṣe ná. ọ̀dà àti àjọ ẹ̀sùn àgbà náà àṣẹ ló. ṣé ẹ rí ọ̀gá mi ò ó ń gbèrò kinní kan lábẹ́lẹ̀. ní òkúta. òkúta ó ń gbèrò láti fi ìdí iléeṣẹ́ ńlá kan láti fi kalẹ̀ káà sínú wa yìí. ìdí rẹ̀ ẹ máa gbọ́ gbogbo àwọn ọ̀dọ́ tí ò ríṣẹ́ ṣe tí wọ́n rìn gbérégbéré káàkiri kíákíá ni wọ́n ríṣẹ́ ìhùn kéré. ọ̀gá mi òyìnbó tún gbèrò àti fi iléèwé ńlá kan lọ́lẹ̀ sílùú wa yìí kẹsàn-án ibi táwọn ọmọ wọn ti máa fèbó. tẹ bá gbọ́ excessive job may lead to discrimination of mental capability of an intellect. ẹ lè gbọ́ ẹ lè mọ̀ túmọ̀ ìtumọ̀ ní pé ẹ lè gbọ́. àwọn ọmọ wọn ti máa láǹfààní àti ilé ìgbé lónìí. wọ́n máa kówó ńlá wá owó tí mo dábọ̀ wọ́n ní ó jẹ́ kí n rántí. ta ló gbà ọ̀gá mi òyìnbó ló ní fún yín àtẹwọ́ ló ní bọ̀. sọ̀tẹ̀wé àwọn olóyè ti fi wọlé wà láàfin ilé ìtiwa ni táwọn yòókù nǹkan. ẹ ṣeun bàbá sẹ́ni kété tí bá ti kú òní àná ilé ìyálóde mò ń lọ tààrà tí nínú ẹ̀gúnjẹ tiẹ̀ òbí tiẹ̀ náà ti gbó kérékéré. ọjà àbá lúkọ̀sì díẹ̀ ní wọ́n ilé ilẹ̀ ní ẹ̀ka mélòó gan lọ fẹ́ pa. kò fi bẹ́ẹ̀ pọ̀ náà bí éka mẹ́rin náà ti tó. ọdún òye éka mẹ́rin ládùúgbò rẹ̀ tó lọ sálálú bí éka òkú bí ọgbọ́n mọ̀ pé. ilé ìwò pé bóyá ìwé òkú wa ta rẹ̀ lò. ọmọ ọlọ́kùnrin àgbìbọ̀ yìí. alákòóso mi rà. alákòóso mọ̀ wọlé àwọn òbò akábíyèsí sọ̀rọ̀ ẹnu wa ni ó ṣe àbá kábíyèsí sọ̀rọ̀. a jẹ́ pé ojú bá yẹ ju ohun olè yẹ bójú bá yẹjú ohun olè yẹ bá a kókòtà olè yẹ. pẹ̀lẹ́ ọkọ̀rẹ́ rẹ ọdún oyè oní dàáfà. Emere kílódé kílódé. Kó ṣe ojú mi fún ọ ni nítorí àti sojú wa kọ́ débi fún wa. Èmi ló wo náà nílò owó jẹ àpò àpò sì là ń kọ́wọ́. Ìyá àjíkẹ́ wà nílé bá ń tó. Ọ̀dà mo rí ọ náà. Sọ̀rọ̀ yóò wà nínú ìbáyìí. Ṣé bá ṣe ẹ̀rẹ́yìn àwọn ọjọ́ bá ń gbé wà lóun bíbáyìí? Èmi lọ kílò kànyànga kọjá wájú ẹ̀ ọmọ gbọ́dọ̀ ó kí ni bíbó. àwọn òyìnbó tó ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ ti náà yé kura mọ́lẹ̀ mọ́ ní wòlúwo ni. ọlọ́run wa omi làyè lè yá àrùn òmù òyìnbó ló ní kọ́ ọmọ bíi títà fẹ́ mi bàbá rẹ mọ́. báyìí gbogbo tẹ́ ẹ̀ sọ ayé àtijọ́ ni ẹ rájọ lè wò yá kura mọ́lẹ̀ mọ́ bí a ti bá tiẹ̀ dé lẹ́kọ̀ọ́ lọ́la màá ní káwọn òyìnbó kọ́dá lẹ́ẹ̀kọ́ àgbà lẹ̀ báyìí ju amad. kí ni tí wọ́n máa dùn. mo ń kí yín ni mo lẹ́ẹ̀pẹ̀ láyé. orí rẹ̀ ó bí gbogbo wa ó là máa ń. rárá èmi lọ́dẹ̀ tí máa yẹ pẹ́lú bí mo lè ṣubú lulẹ̀ báwo ló ń lọ jáde. Àdìsá
ẹ bá rẹ̀ ìbò ní kọ́. àwọn ọ̀rọ̀ òyìnbó yìí ọmọ àgọ́ ẹ̀ wá gbà mí yẹn ní káàkó ọmọ náà nínú ìtọ́jú ṣekú báyẹn ọmọ àdìsá náà dọ̀bálẹ̀ fún mi mọ́ yìí. kábíyèsí gbọ́dọ̀ gbọ́rọ̀ yìí kábíyèsí gbọ́dọ̀ dà ọ̀rọ̀ mi lè gbà sọ̀rọ̀ yìí kábíyèsí gbọ́dọ̀ gbọ́ ni àfihàn ẹ̀kọ́ bá gbọ́. bí kábíyèsí ìlú àṣàmúyè bá jíire àbùsébùsé ni ẹ̀mọ̀ pàràpàrà bẹ́ẹ̀kù wo ara gìjàgìjà ìlà bẹ́ẹ̀kù ìdágbàgbà nà bẹ́wẹ́ àjílẹ̀ kéèké o. ojú ẹ̀fọ́ ọ̀rá wo ló yẹ fàájú wà kálẹ̀. mo fi ń kígbe. ó yẹ ló kúrú lọ́rùn rẹ̀. ìwọ ọmọ yìí mo ti fi kíkì rẹ̀ lọ́wọ́ ìgbà yìí. sọ́wọ́ àwọn jáde fún àbọ̀dí ẹ̀ burú wọ́n fọ́ lóye lẹ́sẹ̀ ni. kábíyèsí o ilé rẹ̀ bá wà ní òde o àwọn ìjòyè ti wà níkàlẹ̀ wo wọ́n ti wà níkàlẹ̀ wo wọ́n ti dúró de yìí bàbá ẹ̀jẹ̀ kiri bàbá wọn bẹ̀ níkàlẹ̀ wo jàre ọba láyélúwà ọba tó tóbi àárọ̀ mọ̀ súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo ti dé bàbá níwọ̀n ẹgbẹ̀. kábíyèsí ẹ̀mí yóò gùn fún wa. ẹ sọ ìyẹ̀pẹ̀. ìyálóde ojú tí mo wó yìí máa kóró pé kò sí nǹkan. kábíyèsí inú ń bí mi mo sì fẹ́ jà mo fẹ́ bínú. tí mo bá fi wá ń fi ọdún tó bá mú ọ tó fi dé ààfin tó fi dé ààfin àwọn baba ńlá baba tó bí baba ńlá baba mi ó yẹ kó bomi sùn. àánú kò sí. àìtójú ẹlẹ́sẹ̀lẹ́sẹ̀ bó ṣe ń ká mi lọ́wọ́ sílẹ̀ ṣé pẹ̀lẹ́ kí ni kábíyèsí àdìsá ni o. àdìsá wo àdìsá ọmọ yẹn ọkọ yín. àdìsá ọmọ mi àbọ̀mọ rẹ. ọmọ yín náà ní kábíyèsí. kí ládìsá ṣe. àdìsá ọ̀bọ̀wọ̀ fún mi máa ń lóde o. ṣé lọ́jọ́ wípé ń gbìgbàdo ọkà bàbà fún mi ní lọ́jà báyìí. ọmọdé àwọn òyìnbó ni. ṣé adó àwọn owó èèyàn tá a lọ fi aróyìn. ṣé àkọ́lélójú náà yẹ kọ́ kọ́lélójú pa ni àbíbò sí. sórí fìjẹ kékeré ni o. ọmọ mi àjò kò mọ mi kan. àjọ gẹ̀rẹ́ bó kọ mi báyìí. nítorí mo sọ̀rọ̀ kọ̀ọ̀dì báyìí. orí òdúró lọ́rùn ìyá. Àbíyèsí mo sì dábọ̀ kínní ìfún o. Nígbà tí mo ró fún olùtílé ìwédé, ọ̀dọ̀ bàbá rẹ̀ ló gbà lọ tààràtààrà. Ṣé ẹ rí kò dọ́dọ̀ bàbá rẹ̀? Ìsìn ní ìṣe ló ń dún bí ìkòkò nù. ẹgbẹ́ gbogbo ẹnu sọ̀hún bẹ́ẹ̀ bá bímọ táyì ní kọ́ mọ́. èmi láyé mi tó o bá yá dé lóhùn kẹ́ ọmọ tẹ̀lé gbogbo ọmọ tó lọ́dún máa rẹ̀ fún mi gbogbo wọn lákọ́. wọ́n yẹ sàkọ́ àgbà ẹ bá bímọ ẹ kọ́ mọ́ ní. Kábíyèsí o. mo bá lè bá Kábíyèsí o. adélọ́kẹ́. àbí nǹkan jí sọmọ ọba ni. bọ́ọ̀bì. àbá bọ̀rọ̀. níbo ló ti rí aṣọ àkísà tó kọ́kọ́ rà yìí. Iri ò gbà nàlà Ọ̀túnba. ọ̀làjú níbo àfihàn bọ́ kọ́kọ́ wọlé lọ́kọ́lọ́kọ́lọ́ tí aṣọ wọlé kó rọra. Mo sì dábọ̀ kínní ìkábíyèsí o. Mo sọ lọ́jọ́ kínní àná. Mo lọ́rọ̀ yìí bá yí ọ̀bẹ yìí yọ sọ́kọ́bà. ẹ̀yin òpònú ayé àdá ẹ lọ gbé pàǹtírí àti erùpẹ̀ ẹgbẹ́ òyìnbó wá sí ìlú kó wá máa bàlú jẹ́ mi lórí. akọ́dà ìdá lọ sí ìlú kó o lọ lágbo pé wọn ò fẹ́ rí òyìnbó adú bí ààrẹ kan nínú ìlú wa ẹ má bàyí jẹ́ mi lórí. kábíyèsí mọ́mọ́ bínú o. mo lè kú jẹ́ ìjà pa. Akípe ìyàwó wa dà ní bá pọ́pà náà orúkọ lóru ọba ti bínú náà èyí náà sì lè bàlújẹ́. ẹni abále múlẹ̀ alẹ́ nìkan. àgbàtọ́rọ̀ ń padà lẹ́yìn kó. akíkilẹ̀ wa kọ́ra mọ́lá àbí bàbá wa lágbàá yóò kọ́ bá. Ó yá pápá. lónílé lálejò lọ́kùnrin lóbìnrin
lọ́mọdé lágbà kábíyèsí ní sọ fún yín pé èèyàn kéèyàn ẹnikẹ́ni ò gbọ́dọ̀ kó ìbò sílé o kò sì gbọ́dọ̀ gbé ìbò kankan sílé ẹgbọ́n tó yí pé ìlànà ti ga tó nílé lọ. kí ni lágàjọ nílé lọ kí ni túmọ̀ ẹ lágàjọ nílé lọ sọ fún wọn. ìjẹ́ tí kábíyèsí ní ìjẹ́kùn yín nìyẹn o èmi mo wí àbí mi wí ré. àwọn fẹ́ ti wọn.